Àtàndá sọrí pé mo wà lọ́dọ̀ rẹ̀ ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Abiodun o ọmọ kú ọdún okú àṣeyẹ. Abiodun mọ̀ tún yẹ̀dùn o. Òní gangan l'Abiodun Babátúndé ọmọ Àtàndá pádọ́ta ọdún lókè pẹ̀. Ìbà wa mi fẹ́lẹ́dùmarè ọba jọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run ọba tó ní kí bẹ̀bẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀. Ọba mi tágbádá rẹ̀ lójú ran ẹni àwọn òkèrin tí wọ́n mì tí wọ́n ń di yíyọ́. Mo bọ́ fọpẹ́ fún Abiodun Babátúndé ọmọ Àtàndá. Abiodun o àṣeyí sàmọ́dúnmọ́dún Abiodun ọdún ayọ̀ ọdún owó ọdún dùnnú lọ́mọ bá wọn ṣe òjòjò ní sọwọ́ kọ́ mọ́ bá wọn lọ́jà láéláé kókókó lára rẹ̀ ọmọ àlè torí kókókó lára ọ̀tá ń le ọmọ Àtàndá máa gbóhùn lẹ́nu mi àsọdúnmọ́dún ní sáwọ́ wọn lọ́jà àsọdúnmọ́dún o àsọ̀rọ̀mọ́rò ní bá wọn sáwọ́ wọn lọ́jà àsọ̀rọ̀mọ́rò ó sọdún èyí náà ó tún ṣe tẹ̀mí sí lágbára Ẹlẹ́dùmarè ọba òkè mo ní kó fọwọ́ pawú kó fèrègì jóbi ọmọ Ọ̀yọ́ odò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ají ṣe bí Ọ̀yọ́ la kúkú rí bàbá yín ò jẹ́ ṣe bí ẹnìkan kan Ọ̀yọ́ nílé o Fiditi ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ ẹ̀rín ṣe bí ìjà tán ìjà ọ̀tá ẹ̀rín ni wọ́n rí lé àwọn bàbá rẹ̀ ọmọ Fiditi sórí àpótí mẹ́bẹ́yìn lọ́mọ àfàpótí dáfúrọ̀ lóhùn ọmọ Fiditi ìlú ọjọ́ ọgbọ́n ìlú akọni ńlá ni ìlú àwọn jagunjagun ọmọ jagun ńlá ìlú ọlọ́lá ìlú olókìkí ni ìlú akọni tí ń gbógun mi lójú ogun Abiodun o kórìíjà ò pẹ́ láyé ó ti sọdún níná o ìwòye àmọ́dún o ìgbàlẹ̀ rẹ̀ lé ni àwọn tí ń bẹnu lé rẹ̀ lé ni torí ilé lóbìnrin náà nǹkan ọbẹ̀ lọ́jà ó ní bá wọn ṣubú dànù láéláé ó ní sílẹ̀tẹ̀ ó ní sí ìṣe ó ní ṣiṣẹ́ ṣe ó ní bá wọn sìnkú ọmọ láéláé ó ní ríkú àyà ó wá ní mọ̀dàmú láéláé àrídùnnú ló jẹ́ ó wá ní dàrí ìbànújẹ́ láéláé anú ọlọ́run ẹ̀wọ̀ ọlọ́run àmọ́ wà lára rẹ̀ Abiodun Àtàndá o wọ́n ti ń ṣe náà ni ọ̀sìn mọ́ ṣe lọ mọ́ dàgọ̀ jọgọ̀ Abiodun o